ẹ̀yin èèyàn wa a kú ojúmọ́ àlàyé lórí owó orí tuntun. Ṣé rí nǹkan tó bá tọ́píìkì yìí wá, mo mọ̀ pé kò kí ń ṣe niche mi, but mo ti máa ń sọ fún wa pé gbogbo nǹkan tó bá ti concern wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òun la máa sọ̀rọ̀ nípa ẹ̀, pàápàá jùlọ àwọn nǹkan tá a ní oríṣiríṣi ìbéèrè fún tí ò yí àwọn èèyàn. A rí pé owó orí gan, Jésù gan sọ fún wa pé ká máa san owó orí, ká fi ti Késárì ká ìfún Késárì. Gẹ́gẹ́ bó ti yé mi sí, gbogbo ẹ̀yin tẹ́ understand the taxation more than this. If you have a different opinion, you can put it at the comment section. Tẹ́ bá wá comment, tẹ́ bá wá bú wa, àwa náà lákọláwà bí bọ́ǹbù o. So ẹja ṣàlàyé rẹ̀. Bó ti yé mi sí ni pé ntí ààrẹ wa tí ń sọ, ààrẹ orílẹ̀-èdè wa, bàbá president Tinubu, bó ti yé mi sí ni pé owó orí tuntun láti ọdún ogún ẹ̀fà oṣù kínní ya 2026 ní ọ̀kínní ní ó bẹ̀rẹ̀ ìfẹ́ẹ̀tì Nàìjíríà. Bó ti yé mi sí ni wípé owó orí tuntun, that is the new tax policy for individual, báwo ló ṣe affect wa sí gẹ́gẹ́ bí individual. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ní WhatsApp group mi tá ń gbà bí ẹ ń gbàgbọ́ ọtí, ẹ jẹ́ á fi opinion wá sí comment section fídíò yìí. Tax rate ni wípé fún ẹnì kọ̀ọ̀kan, irú èmi bí mo ṣe wà tí mo jọ́ ọmọ Nàìjíríà báyìí ní ẹ̀sán individual báyìí kí n fi ra mi ṣàpẹẹrẹ, nítorí sọ ni wípé 15 to 25% of earnings wa ńlá mọ̀ san fún ìjọba gẹ́gẹ́ bí owó orí. Bó ti yé ń sí. Now average of 20%, tó túmọ̀ sí pé tá bá ro 15 mọ́ 20 yóò fún wa ní 40 divided by 2, 20% náà ló máa fún wa. So tax rate wa gẹ́gẹ́ bí individual starting from January 2026 òun ni 15% to 25% of our earnings. Now nǹkan tó wá sọ eligibility, mi mọ̀ bí màá ṣe pé eligibility yóò bá àmúyẹ, àwọn àmúyẹ tí a fi mọ̀ bóyá a qualify láti máa san owó orí yẹn ni wípé anyone who earns income of 800k per year, tó túmọ̀ sí pé ẹni tó bá ti jẹ́ wípé láàrin odidi ọdún kan at least iye tí ń wọlé fún ó jẹ́ 800,000. mi mọ̀ bí ń ṣe pè yẹn ní Yorùbá, bóyá bàbá sáyẹ́nsì Yorùbá àbáyé bàbá àròjinlẹ̀ wọ́n bá ní sọ kínní ìgbà mẹ́rin yóò jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rin, yes, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rin. That is pé láti January sí December tówó tí ń wọlé fún ọ tó bá ti tó 800,000 láàrin ọdún, o ti wà eligible láti san owó orí fún ìjọba. Tó túmọ̀ sí pé láàrin oṣù kan òun ní 67,000 by calculation ni o. Then láàrin ojúmọ́ kan òun ní 2,300 naira per day. Ẹni tí bá ní 2,300 per day is equivalent to kéèyàn mọ́ ní 800,000 per year. So ìwọ tó bá ti jẹ́ pé ń bọ̀ bá yọ ojú owó tán, èrè tó rí láàrin 24 hours ó jẹ́ 2,300, ó ti wà eligible láti san owó orí fún ìjọba, which is 15% of iye tí ọba hàn. Then number 3, tools for assessment. Kí làwọn tools tí wọ́n fi assess wa pé àti lẹ́tọ̀ọ́ láti san owó orí fún ìjọba? Ó ní BVN wa, our BVN, our NIN, our TIN and our account. Tó túmọ̀ sí pé kò síbi téèyàn lè bá sí, o ò lè sápamọ́ sẹ́yìn ìka kan kọ́ mọ́ ní èlé mo pa, èlé mo ń rí, èmi èlé sanwó orí, because BVN ní sẹ́wọ́n wá fẹ́ open account nsìn wọ́n ní àárẹ̀ mú BVN wa wá. Gbogbo wa la ní NIN, wọ́n ti link ẹ̀mọ̀ phone number wa. Gbogbo wa la ní TIN, àwọn tí wọn ò ní tó jẹ́ civil servant, àwa tá a ní registered business, a ní tax identification number, gbogbo aládé l'account. So nǹkan tí ìjọba ó fi access rẹ̀ rè, àfi tó bá ní kówó báńkì tó ọ̀hún kó sínú báàgì kiri ilẹ̀ tí ó sì sẹ́ni tí ò ní àkáǹtì. Now number 4, implication for common man. The implication of this new tax policy for common man, especially the informer, those ones who are informer, that is bóyá àwọn taxi drivers, àwọn ọ̀kadà rider, those that do petty business, that their business is not they are not civil servants. The implication on them is that they now switch from no tax to tax.
tó túmọ̀ sí wípé wọ́n wá switch from the position pé wọ́n ìsanwó orí tẹ́lẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa sanwó orí ṣàwọn pé fẹ́ẹ̀kàn tẹ́lẹ̀ ọgbọ́n tí wọ́n máa ń ṣiṣẹ́ kẹ̀kẹ́ náà pẹ̀lú tí wọ́n máa ń ṣiṣẹ́ ọ̀kadà wọn bóyá tí wọ́n bá jáwèé lórí ojú títì tí wọ́n sanwó union nìkan náà ni ṣùgbọ́n ní ìsìn ìjọba ọmọ gba owó lórí wọn so implication tí kìíní yẹn ní nìyẹn. Now number 5 ni wípé so they switch from no tax then criminal liability from tax evasion ṣé àmọ́ pé tax evasion yìí is a criminal offence àwọn míì wọ́n á lọ ṣí company tó jẹ́ pé wọ́n á divert gbogbo owó wọn síbẹ̀ kí wọ́n má bàa máa san owó orí fún ìjọba but nísìn is a criminal offence even initially gan tax evasion is a criminal offence so yẹ wà bẹ́ẹ̀ yẹn so fún àwọn companies tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ government á wá bẹ̀rẹ̀ sí ní máa wò wọ́n fínífíní to the extent wípé owó orí yẹn wọ́n wà máa bẹ̀rẹ̀ sí ní san now ẹ má bínú bọ́ọ̀dù mi tó bá gbogbo nǹkan tí mo jot down gẹ́gẹ́ bí tax policy yẹn ṣe yé mi sí ṣàmọ̀ pé orílẹ̀-èdè nàìjíríà gbogbo wa la jọ ní a gbọ́dọ̀ máa wo gbogbo àwọn nǹkan tí bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Now number 3 ni pé little or no benefit criminal liability from tax evasion then little or no benefit from government it means that ṣe mọ̀ pé fẹ̀kàn tẹ́lẹ̀ báyìí gan another implication ti new policy yẹn máa ní ni wípé àwa kan wà tàbí kí n sọ pé àwọn kan wà tí wọn ò rí benefit kankan láti ọ̀dọ̀ ìjọba tó sì ṣe pé fẹ̀kàn tẹ́lẹ̀ náà sanwó orí ní ìsìn báyìí wọ́n máa sanwó orí ní ìsìn tí ìjọba tó bọ́n á fẹ́ máa lo owó orí hùn láti máa ṣe basic amenities nínú society a mọ̀ pa ń jàǹfààní nínú owó orí tá à ń san ṣùgbọ́n as a matter of fact nísìn tó bá ti di pé wọ́n implement kinní hùn kálukú ní ọmọ sanwó orí àtàn tí wọ́n rí benefit o àtàn tí wọ́n rí benefit they will now pay then you will tax the proceeds from any work that you do you are going to tax you will tax the proceeds of any work you do now be it work that is illegitimate or not for example àwọn tí wọ́n ń ṣe immoral works tàbí àwọn tí wọ́n ń ṣe illegitimate work you will now need to explain to the government the 1 million naira or 2 million naira that entered your account wàá sọ àlàyé fún ìjọba reason tó fi ní san owó orí láti inú owó yẹn ẹ wà àwọn tí wọ́n ń ṣe owó nàbì tàbí àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yahoo tí wọ́n ń ṣe iṣẹ́ tí ó lòdì sófin ní ìsìn tó sì ṣe pé inú àkáǹtì wọn lówó ń wọlé sí ìwọ fúnra rẹ tàbí any other activity you understand so nǹkan tó mú ẹ nìyẹn you will now need to explain to the government unfortunately for people tán wà ní under tán fọ̀ síbí ni wípé it will now be easier for the government to tell you that you are eligible for tax than for you to tell the government that you are not eligible to pay tax. Now ìjọba yóò rọrùn fún ìjọba láti sọ fún ọ pé ọ sanwó orí ju kí wọ́n sọ fún ìjọba pọ̀ ní sanwó orí lọ tó túmọ̀ sí wípé ìwọ ló wá kù ọkù ìjọba àbí àwọn ọ́físà tí wọ́n bá wà ní ìcháàjì pé tó 20 million tó wà àkáǹtì rẹ̀ yìí kọ́ńtíráàtì lọ gba bíríkìlà ní ọ̀ kápẹ́ńtà ní ọ̀ ìgbà báyìí lọ́n ṣe nínú ẹ̀ ra màtíríàsì ẹ sanwó àwọn òṣìṣẹ́ èyí tó kù tí ọ̀jẹ̀ tí ẹ̀gán wáyá ló pé 1 million ní owó hùn ìwọ lówó lè ṣàlàyé èèyàn fún ìjọba but as far as the government is concerned any amount that drops in your account you have to pay tax from it ṣàlàyé mi ti ń yá báyìí náà sìn if wọ́n ti ń ṣe 419 náà sìn wọ́n ti ń ṣe 419 báyìí náà sìn tí ń gbowó náà èèyàn they will pay tax to the government through it so everybody will now need to explain to the government the reason why you cannot pay tax from that money so you have to explain where the money comes from pé it's not from your income because tó bá ti jẹ́ income you pay 15 or 20% as the case may be. Now the next one ṣàmọ̀ pé bó ṣe yé mi sílẹ̀ mi ṣe ń sọ àlàyé báyìí mo sọ pé so it will be easy for the government to now convince you that you are taxable than for you to convince the government that you are not taxable. Now number 5 now the question is now that do you support the new policy do you because it was part of what we discussed in that group do you support the new policy now àwọn kan sọ yes àwọn kan sọ no now the people who said no let me start from them from àwọn kan sọ pé àwọn ò support the new policy àkọ́kọ́ ni wípé the local government the state government or the federal government must show workings from what they already have. In other words,
kó tó di wípé new policy yẹn máa dé ní 2026 there is a particular policy tá à ń lò till date whereby payee is there all civil servants ní Nàìjíríà ni wọ́n ń sanwó orí. So àwọn tí wọ́n wá tí kì í no wọ́n wá ń jẹ́ kó mọ iye wa wípé reason táwọn fi sọ no ni wípé kí wọ́n kọ́kọ́ ṣàlàyé kí ìjọba ìyẹn láti ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ which is the local, the state and the federal to show us workings, meaning that pé kí wọ́n wá ṣàlàyé fún wa tí owó orí tí wọ́n ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkọ́kọ́ resources tí wọ́n ní on ground ni pé the present tax, kí ni àwọn àlàyé nǹkan tí ibi tí àwọn owó yẹn ń lọ. Then ẹlẹ́ẹ̀kejì subsidy, the subsidy that has been removed already lórí fuel and kíní pé where is that particular one, where has it gone to. Then the oil money, you know Nigeria is the only oil producing country that has the poorest people in the world. Àwa ni a jẹ́ oil producing country tí a tún wá ní àwọn tí wọn ò wà okay tí wọn tó ń suffer jù ní gbogbo àgbáyé. Then ẹlẹ́ẹ̀kẹrin the natural resources like àwọn gold, àwọn iron oil, àwọn limestone and you know a lot of gold. Ṣé mo báwọn èèyàn mine ní north, people are mining. So apart from the natural resources, the subsidy, the tax, they already pay tax. They should be able to do what? To show workings for that one first before we can now say that you know they will want to put this percentage of tax on the common man. Now àwa tí a tíìkì yes ṣe mọ̀ pé àwa tá a tíìkì no nìyẹn. Reason táwọn fi tíìkì no ni wípé that they should show workings. The present tax that has been paid, you know, it was, I don't think they really impose it yàtọ̀ fún àwọn shops tàbáwá tá a ní registered business tàbá anything shops, provision stores and all these big stores, they pay tax actually. Whereby tí wọ́n bá san máa ń ti shop wọn. Now nísìnyí tó ti wá fẹ́ implement this policy. Now àwọn tí wọ́n wá sọ wípé àwọn ò fara mọ́, reason tí wọn ò fi fara mọ́ nìyẹn. Àwa tá wá sọ yes fún policy yẹn, reason àkọ́kọ́ tá fi sọ yes ni wípé every Nigerian will now be responsible. Every Nigerian will now be responsible. So gbogbo wa a máa become responsible citizen. Kò ní ṣe wípé a mọ̀ àdé ní dá nǹkan kan padà fún ìjọba. Ṣé mọ̀ wípé àwa fẹ́ kan tẹ́lẹ̀ iṣẹ́ táwa ń ṣe ó wà informal. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I'm a content creator. Èmi ò kí ń ṣe civil servant. There was a time I was complaining to one of these apps pé tax tó já, percentage tó já from my pay is too high. But we are used to it. Ó ti máa wàhálà. Tó bá pa, for example, if you earn like maybe you earn like $200 US on your page, àtìgbà tí tó jẹ́ secretary mark tó ti wá ṣe meeting pẹ̀lú Nigerian government tó ti di pé monetization ti dé Nigeria nísìnyí, they might remove like 20% or 18% from this particular figure. So yà bá nísìn. So nǹkan tí àgbékalẹ̀ ìjọba tuntun new government policy yẹn sọ ni wípé nítò gbogbo Nigerians pátápátá yanyan láàmú sanwó orí. Àwa náà wà gbogbo èèyàn ní responsible. Kì í ṣe pé mi wà bá ti ń ṣiṣẹ́ tán sí ìhẹ́ẹ̀nì ṣùgbọ́n tí wọn ò sanwó orí. Mi sì wà tó ṣe pé ìwọ̀nba tí ń hẹ́ẹ̀nì irú àwọn pay ní ìsìn pay as you earn civil servant true pay ni wọ́n fi ń sanwó orí. Àwọn san steady. Bí mi wà tó ṣe pé wọ́n ń rówó ju òṣìṣẹ́ ìjọba lọ tí wọn ò sì san owó orí. Ṣùgbọ́n nípa àgbékalẹ̀ owó orí tuntun tí wọ́n bẹ̀rẹ̀ next year bá nẹ́ẹ̀sìn ọba kódà kó ṣe pé sẹ́tò ń ṣe gan ò ṣe é gbọ́ létí as long as tówó bá ti ń wọ àkáǹtì ẹ̀ báyìí ìjọba ọmọ yọ ìwọ lọ́wọ́ àárẹ̀ mọ́ defend ara ẹ lọ́dọ̀ ìjọba bóyá wọ́n ní bí wọ́n ṣe gbé ètò yẹn kalẹ̀ whereby you come and prove to the government the reason why you are not going to pay tax on this 20 million or 30 million or 10 million that entered your account. Now everybody will now be responsible. What other reasons ni àwa tá a sọ yes to that policy? What other reason? Ó ní wípé Nigeria will now become truly one Nigeria. Yes, Nigeria ó wá become wípé in the area of taxation pé no Nigerian is more Nigerian than any Nigerian, pé kò sí ọmọ Nigeria kankan tó jẹ́ ọmọ Nigeria ju gbogbo ọmọ Nigeria lọ, tó túmọ̀ sí wípé ní bákan náà ni wọ́n ṣe mọ́ treat kálukú. Kì í ṣe pé àwọn kan mọ̀ sanwó orí àwọn kan ò ní san, ìjọba ò sì ní wá wo
ibẹ̀ because individually ní ìsìn lókù tí a máa san owó orí a sì máa san based on iye tí a bá ń hẹ́ẹ̀nì ni kì í ṣe pé based on pé àwọn èyí owó wọn àwọn míì wà tó ṣe pé owó wọn pọ̀ ju tàwọn míì lọ so bọ́ bá ṣe pọ̀ tó ni wọ́n ṣe calculate percentage nsì so yá báyìí náà ẹ̀sìn so bí ó ti yé mi sínú bí mo ṣe wá ń ṣe fọ́nrán yìí wípé ní ṣe mo wípé èèyàn lè wọ́n ní ọ̀mọ̀ràn kan ọmọye òpẹ́lẹ̀ ọlọ́gbọ́n kan ta kókó mi sí etí aṣọ gbogbo àwa tá a mọ̀ pa táàsì jù báyìí lọ ṣe àwọn pé scientist lèmi yá báyìí náà ẹ̀sìn tó bá ṣe pé science kìíní ní ẹ̀sìn àtùnú sọ àlàyé ẹ̀ jù báyìí lọ àmọ́ àwa tó bá tún yé jù báyìí lọ ẹ já fi opinion wá sí comment section àwa tá a bá ní ọjà kan tàbómi ìta ń tà ẹ já advertise ẹ̀ sí comment section náà mo fún wa ní free advert yẹn let us advertise our business on the comment section of this video then àwa tá a bá tún ní mọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ètò owó orí tuntun tí ààrẹ wa bàbá Tinubu tí wọ́n bá ní gbé kalẹ̀ tá a bẹ̀rẹ̀ 2026 ẹ bá ní fi sí comment section kí Ọlọ́run kí ó ṣàánú wa kí orílẹ̀-èdè wa kọ́mọ dàgbàsókè kọ́mọ tẹ̀síwájú káwa tá a jọ mọ orílẹ̀-èdè náà kọ́lọ́n jẹ́ àṣe àṣeyọrí gbogbo èèyàn ará Nàìjíríà náà tí wọ́n ti ìlú èbò kọ́lọ́n jẹ́ kí wọ́n wá padà wálé láti wá ṣe àwọn nǹkan mèremère tí ó mú kórílẹ̀-èdè wa kó rú gọ́gọ́ sí kí ọrọ̀ ajé wa náà kò tún rú gọ́gọ́ sí bó ti jẹ́ nù ẹ ṣeun gan.